Following the story of Lizzy Anjorin's encounter with a fraudster in Canada, Lizzy Anjorin revealed that she has worked so hard with the Winnipeg fraudster back in 2018. And if anyone is interested in confirming, can check her post as far back as 2018. She also demanded that the fraudster must pay back her money because she claims the fraudster owes her a lot of money. She explained why she had to bring back the matter since 2018. Her reason was that the fraudster kept spreading false news about her and denied he never knew her. She also revealed how she helped the particular lady that turned out to bounce back on her in a negative manner, as police came to query her and they demanded that she provide the lady. She also mentioned that she always makes sure the security of her clients is guaranteed. Hello, how are you doing, guys? Don't forget my Facebook is Costly Alaja Lizzy Anjorin. What are you talking about? I don't want any money that will cause trouble. Ẹ̀gbọ́n yín kọ́, ṣẹ́yìn fẹ́ nájú, èmi ò fẹ́ nájú ń tèmi. Kú bàbá má jẹ́ ṣọ́kú, èmi àti yín ò ní ṣọ́kú. Nígbà tí mò ń talẹ̀, tí mò ń ta góòlù, tí mò ń ta sóyòyò, tí mò ń ta aṣọ, tí kílẹ̀ yín ṣe. What are you doing? Ní ràbí. Torí èmi máa ṣe kí ni mo máa ṣe. Ẹ̀mí mímọ́, èèyàn mélòó lẹ́mí mímọ́ wà lára ẹ̀ ń bẹ̀ yẹn. Ṣé mímọ́ wà lára yín? So guys, how are you? How are you? How are you all over the world? Hi, my name is Lizzy Anjorin Gomidogo Aisha Lawal. Yenu kume, ọmọ kan bí kíni? Ọmọ kan bí 1 billion, èmi jùgúnù fúnra mi. Jùgúnù gangan lọ́kọ Jagaban. Èmi gangan ni call me Lizzy Jùgúnù. Jùgúnù, àǹjọ̀nú bẹ̀rù. Kò yé yín, èmi tí bá jí báyìí, má dé máa bára mi lẹ́rù. Ẹ̀rù á dé máa èèyàn kan ṣoṣo tó yẹ kí apá mi máa ń wálẹ̀ níwájú ẹ̀. Ọlọ́run, ọkọ mi, bá mi Aláàfin of Ọ̀yọ́, àtàwọn bàbá mi, àwọn sìstá mi, àti irú ẹ̀yin báyìí, apá mi máa ń ṣe kí ni, because èèyàn dáadáa ní sọ apá mi máa ń ṣe kí ni, wọ́n máa ń wálẹ̀. But tí wọ́n ti rí àwọn aṣebi ẹ̀dá, apá mi máa wú báyìí ní bí àpò cement. Má ti rí àwọn aṣebi, má ṣe báyìí ni. Má ṣe ń wà arúgà báyìí. Ń wà wú. Máa wú báyìí ni. Máa wú tán ni. But tí wọ́n ti rí àwọn èèyàn dáadáa bíi tiyín báyìí, apá mi máa ṣe kí ni? Guys, today I want to talk about Canada, Winnipeg in Canada, Winnipeg fraudster. I call the guy Winnipeg fraudster, and a lady just said something. So far so good. If you check my page in 2018 towards October, November, you will see how I worked for this guy. You see, when you work for people, when you assist people, when you help people, sorry, this program is going to be mixed, Yoruba and English, basically Yoruba. So when you help people, do not expect much from them. As a matter of fact, when you help people, expect worst from them, because if you expect too much from them, you'll be disappointed and it will weigh you down. Gone are the days, Jugunu ni, jugunu lomo. Jugunu ni, jugunu. Jugunu. So guys, someone asked a question on my previous post. Though I'm going to block her or him, I don't know. Because mo hate kí on ma ṣe bí wèrè, kí on ma ṣe bí ẹni tí ò lọ́pọlọ, kí on ma ṣe bí ọ̀dẹ̀. Mo hate ẹ, mi ìfẹ́. Ṣé mo pa àwọn followers mi kéré gan, but the little followers, I love them, because if you check my comment section, no scandal, no trolls, nothing. So I don't want millions or billions of followers that does not have brain. Number one. Number two, you can choose your role model. If I'm not your role model, so be it. You see, people that see me as role model, if you look at them very well, wọ́n sound upstairs. Some people choose their role model torí pé wọ́n wò kú wọ́n bẹ̀. Ẹlòmíì choose role model torí bẹ́ẹ̀ ló ti lọ ń wá. Èmi sìn tó bá fẹ́ òtọ́rọ̀ mi ń ṣe role model. Tó bá fẹ́ jẹ́yàn mi ò ṣe role model. Mi ò ṣe role model àwọn wèrè. Mi ò ṣe role model àwọn failure. Torí èmi náà ní role model. Àwọn oní role model mi, àwọn Alákìjà, àwọn Oprah, àwọn Dangote, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Adélékè, àwọn role model mi nìyẹn. So gbogbo nǹkan láyé ìgbà tàkókò ní sí èmi náà hustle. Tó bá tó time kan, èmi náà máa ṣe kíni? Máa lọ jókòó. Máa jókòó, èmi náà fẹ̀yìntì. Máa jẹun. Gbogbo kìtàkìtà mi yìí sìn, á máa dọ̀bẹ̀ fún mi. So a lady said, gẹ́ẹ̀ náà Ọlọ́run, oríṣiríṣi èèyàn ló wà. Ọlọ́run tóbi o, Ọlọ́run tóbi gan. Ẹlòmíì kò ẹlòmíì Ọlọ́run ò jogún ọpẹ́, ẹlòmíì kan rànjú òṣì kalẹ̀ ni.
That's why some of us women, especially women, we be blaming men. Men are scum, men are shegba. Some of us, simple things we don't understand. Ẹlòmíì ogun tó ń jẹun ló fi ń jàre. Ká tó lọ sí ọ̀dọ̀ Froster Winnipeg, because òun ló ṣe rẹ̀ pa the last time I did show for him. I instructed him, I said, go and pay these people back. And if you don't know why I'm ranting on social media, 2018 mi ò sọ̀rọ̀, 2019 mi ò sọ̀rọ̀, 2020 mi ò tiẹ̀ sọ̀rọ̀, 2021 tó wá ń jẹ́ kí n sọ̀rọ̀, ó yẹ kẹ́ mọ̀ pé something is wrong somewhere. And I want you to learn from this. Learn from it. If you want to see his picture, you can go and check my 2018 post. You will see, and you will see how I worked for him. Ìyá mi àti bàbá mi, ọmọ téèyàn bí gan nínú, téèyàn bí nínú fún ẹ. Èyàn ò gbọ́dọ̀ ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹn fún. Èyàn kọ́ ẹ̀ ẹni sọ pé but ma, you were with this same Froster in Canada in 2018 and even anchor the program in Winnipeg alongside Baba Latin. God bless you. Ẹ̀yin èèyàn, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé máa rí mi kí lọ ṣe MC? Mo ti ṣe MC last in sin bóyá 3 or 4 years ago. Ẹ jọ̀ọ́ ẹ lọ bèèrè àwọn èèyàn pé lónìí mo fi ń ṣe MC. Tí n bá fẹ́ anchor program ó ní iye tí mo máa gbà. Tí n bá fẹ́ appear ní event ó ní iye tí mo máa gbà. And did you guys notice something about me? I don't do ambassador for any brand. Brand ara mi ni mo ń ṣe. Gone are the days mo máa ń promote àwọn èèyàn lórí page mi. But mo promote èèyàn kan níjọ́ kan, a lady ni from London. Ó wá bá mi, ó ní kí n bó òun promote, pé kí n bó òun talé òun talẹ̀, pé kí n jọ kí n bó òun promote iṣẹ́ òun, pé kí n jọ òun náà fẹ́ grow. Ẹ dọ̀ pé mi talé mi talẹ̀ out of my church mind. Mo ṣe àbá polówó. Ìgbà tó dijọ́ kẹta náà mọ́lọ́pàá wá bí. Ọ̀nà wá gẹ̀ náà pé kí n provide ẹ̀. Mo ní provide ẹni tó kọ̀ walk into my office tó sọ mi pé kí n help òun. Wọ́n ní pọ́n dájọ́ sí lọ́wọ́ ní London pé àjọ ẹ̀ bóyá 20 or 30 million, I don't know, bó wá gbówó àjọ ẹ̀ sá lọ. So wọ́n àjọ ẹ̀ ló wá fi invest ní Nàìjíríà. So since then látijọ́ yẹn mo ti, because mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà. So if you want me to promote anything on my page, mo lè sọ bóyá àwọn èèyàn mi one on one, bóyá àwọn èèyàn wá fún mi ní nǹkan àbí nǹkan kan. Ṣé you understand? Because àwọn èèyàn àwọn warriors normally wọ́n máa ń fún mi ní nǹkan. Then láti 2019 tí issue kan ti ṣẹlẹ̀, àwọn ọmọ tó close mọ́ mi gan mi ń fi bẹ́ẹ̀ lò wọ́n sórí page mọ́, because mo fẹ́ subject wọn sí bully ọ̀kan lọ síbi kankan ní ìdìrànlọ́wọ́ kọ́ máa ní ẹ ṣe bí Lizzy ló ń tẹ̀lé kó wá ìtọ́ èmi ń lò wọ́n mọ́, èmi náà bímọ tèmi ló bá yé ọmọ ọlọ́mọ jẹ́. So thank God you said you saw me working with this guy. You saw mo fi gbogbo ayé mi ṣiṣẹ́. You all can testify to it. Mo fi gbogbo ayé mi ṣiṣẹ́. Ìwọ tó béèrè question nǹkan tó fa ìjà yìí ní 2021 lélẹ́yìí. Froster Winnipeg nígbà tá a dọ̀hún ká tó dọ̀hún ó yá owó ní ọwọ́ mi. Nígbà tá a dọ̀hún gbogbo nǹkan tí mo ṣe kò fún mi ní kọ́bọ̀. Mo dẹ̀ ní evidence pẹ̀lú ẹ̀. Moment tó rí pé mo ti ní issue pé òun fi ike fraud ra visa fee fún mi. Bá ṣe ń ṣe tán ní Toronto ó dẹ̀ sá lọ. Àfi tó bá máa pè mí lọ́la ló kù. Mo sọ fún yín pé mo fohùn lẹ̀ fún, mo ṣiṣẹ́ bá bẹ́ẹ̀ pé because kò gbé aago. I have the evidence here. Kò gbé aago because ó mọ̀ pé nǹkan tóun ṣe fún mi kò dáa. Tó bá pè mí lẹ́yìn event yẹn, alájà báwo la event ṣe kinní is another thing entirely. Tó bá pè mí, alájà mi ìmọ̀ pa kinní fraud yìí, ẹ ṣàánú mi, is another thing entirely. And do you know why I'm saying this? Ṣẹ́rẹ́ lomi ìwà olórí burúkú ni wọn kọ oríire mọ́. So tó bá rí ọmọlàkejì ẹ̀ tó ń ṣubú, inú ẹ̀ máa dùn ni. Tèmi bá rí ọmọlàkejì mi tó ń ṣubú, inú mi ò ní dùn. Èmi wà okay, èmi ní físà, ọmọ mi ní, ọkọ mi ní, àwọn PA mi ní. Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi wà okay, èmi rí owó san penalty mi. What of àwọn èèyàn tí mo introduce sí tó gbowó lọ́wọ́ wọn? Number 1 kò dówó padà. Number 2 wọ́n ní pé àwọn ò lè ó fún àwọn ní number káwọn track document àwọn visa application àwọn. Wọ́n nígbà táwọn google ẹ̀ wọ́n ní no application found. Tó bá dẹ̀ fẹ́ ṣe visa anywhere in the whole world, reason tí wọ́n ṣe deny ẹ nílùú kan, o gbọ́dọ̀ mú reason yẹn síta.
now o block gbogbo àwọn people yìí o refund owó wọn ṣe rí owó máa tán ọmọlúàbí ló máa kù. Seems some of you don't understand. And I want you to listen and listen well. This fight is not my own fight. Kó bẹ́ mi gbówó tèmi tó jẹ mí. Àtàwọn tó jẹ lọ́wọ́ ní nkí ẹ̀mí. Owó tó jẹ mí pọ̀. Owó tó jẹ mí pọ̀ gan. And you need to pay. Àti àwọn tó jẹ lọ́wọ́ ní nkí ẹ̀mí. Frost and Winnipeg, you need to pay. Ní ìjẹta àbí ìjẹrin tí mo ṣe show fún. Couple of people called me kí n jọ ó máa amend kí má ti lo picture ẹ kí má ti lo orúkọ ẹ bla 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 mo ní mo gbọ́ nígbà tó di àná tẹ bá rí nǹkan tó ṣe tí ẹ bá gbọ́ bó ṣe ní nǹkan tó ṣe tí n bá fi hàn yín bí kò ní ju àárín wa lọ but ẹ jẹ́ kí àwọn ìjọba kí wọ́n tó bó ṣe yẹ kán tó tí ìjọba bá tó bó ṣe yẹ kí wọ́n tó gbogbo nǹkan tó ṣe yẹn àwọn oníwèé ìròyìn á gbé bó ṣe yẹ kí wọ́n gbé eléyìí máa lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n tó ń ṣe ìkà fún wọn á lè stop ẹ̀mọyàn tó máa gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹlòmíì máa talé àtalẹ̀ àwọn òbí ẹ̀ máa taṣọ wọ́n á ta ọgbẹ̀ wọ́n á lọ́ọ́ fẹ́ ṣe visa ẹ̀ dẹ̀ gbowó lọ́wọ́ wọn ẹ̀ dẹ̀ dùpù wọn. That's to stop. This is not Buhari. That is why you hardly see me kí n sọ pé though our government won't fail wa right because if you want to do visa òun ṣe nǹkan tó yẹ kéèyàn lọ máa tò sí tó bá láǹfààní àti travel or tó bá láǹfààní àwọn tó ní àǹfààní àti travel lọ́bẹ̀ lọ́wọ́ wọn. When you give me visa you are not giving me free tickets to your country, you are not giving me free home, you are not giving me free food money or pocket money. I'm spending my money. Àbí bẹ́ẹ̀ kọ́ tá bá ẹ̀pọ̀ àwọn èèyàn tó bá lọ sí lóyìnbó gẹ́gẹ́ pé kọ́ lọ dó sọ̀rọ̀ nìkan ẹlòmíì oríire ẹ̀ Nàìjíríà ló wà ẹlòmíì oríire ẹ̀ ìlú ẹ̀ ló wà but ẹlòmíì wà tó jẹ́ pé oríire tiẹ̀ náà ó máa lọ rajà lọ́hùn á máa wálé ni ṣùgbọ́n ní tí wọ́n bá wá ba tiẹ̀ jẹ́ báwo lẹ́ni yẹn ṣe fẹ́ jẹ́yàn torí pé àwọn kan wà Ọlọ́run ti kọ̀yìn sí wọn ṣe lóore wèrè kan ó lọ sọ pé èmi pé wọ́n mọ̀ ta tèmi fún fraud ticket l'Amẹ́ríkà Yorùbá ni o ẹ máa wo lórí burúkú ẹ̀dá awáyé má ṣe rere àwọn ọmọ tiẹ̀ náà máa pàdé àgbákò ìwọ náà máa pàdé àgbákò because this is a sensitive issue tó bá deny èèyàn ní visa wọn ò deny èèyàn ní life when they denied you ó ti ní àǹfààní àti re-apply but kí ni wọ́n deny yẹn fún it is very important àwọn tó dúpù yìí they are helpless nígbà tí wọ́n mú èmi sílẹ̀ nígbà tó ń mú èmi sílẹ̀ tí mo dé sí Nàìjíríà kí ni mo ṣe I paid ṣé bí torí èmi lówó ẹ̀ ni I paid for myself I paid for my daughter èmi lówó ẹ̀ ni what of àwọn tí wọn ò lè san owó yẹn. mo ń bọ̀. olórí burúkú ni wọ́n ṣe olórí burúkú làwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ṣẹ́rí àgàgà ṣẹ́rí Yorùbá lànà Yorùbá máa ń ṣe mí àánú Yorùbá ó máa ń ṣe mí gan ayé ọmọlọ́mọ ń bàjẹ́ torí kò tí kùn ẹ́ kò o wá feel pé wà comfortable ayé ọmọlọ́mọ dẹ̀ ń bàjẹ́ gbogbo owó mi tí mo fi ṣe nǹkan fún àtọwọ́ tó yá lọ́wọ́ mi you need to pay back but èmi mọ bẹ́ẹ̀ mi ṣe máa mú he will pay me back. You will pay me in full. What of those that are helpless? Àbí ẹni tó lọ gbowó alájẹṣẹ́kù tó fi ní bá mi ṣe visa. Ẹni ẹ wà helpless. Ẹlòmíì ìtàlẹ́ ó tọ̀nà. Wèrè kan ọ̀káì. Ẹjọ́ Yorùbá kí ló tẹ ṣe láìkí káyé èèyàn bàjẹ́. Sórí àwọn tí wọ́n deny visa yẹn. Òyìnbó lè deny èèyàn. Tọ́lọ́run bá ti deny èèyàn. But àwọn tí wọ́n ṣèkà fún yẹn ṣé o mọ̀ bóyá olóore tiẹ̀ wà láàrin wọn ṣé o mọ̀ bóyá olóore tiẹ̀ wà láàrin wọn ọ ní kíló kan Jésù pẹ̀lú ọjọ́ òtà ṣé ìyàwó ẹ̀ ń talá àbí ìyàwó ẹ̀ ń tẹ̀fọ́ tí ìlú kan ò bá fún mi ní visa ó ṣe mí lóore ni kò só ní etí mo fi ń wọ flight ó ní etí màá fi gbòtẹ́ ó ní etí màá fi jẹun màá tún ṣe shopping nílùú wọn
so tí ìlú kan ò bá fún mi visa oore ló ṣe fún mi. To serve Nigeria is not by force. But ẹ̀yin Yorùbá èèyàn kan Yorùbá ẹgbẹ́ yín ó dẹ̀ bà yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. A dẹ̀ ń sọ Winnipeg fraudster, go and pay these people back. Nǹkan tó ṣe lánàá láàrin èmi àti ẹni àjọ máa wọ. See, let me tell you something for future sake. If you know you are a fraudster, don't come near me. Don't do business with me if you are a fraudster. Don't. Kì í ṣe ẹni tó tajà nìkan ló ń ṣe fraudster. Àwọn tó rajà mí náà wọ́n máa ń ṣe. So if you tó bá ti mọ̀ pé because sórí life mi ó ní bí mo ṣe ń lò ó láti bẹ̀rẹ̀ ayé mi tí n bá fi ìbàjẹ́ ṣe ilé ayé mi I won't be here today. Shit happens in business. Shit happens in business. But ability to carry your customer along or the affected set of people or the affected person is very important. Wọ́n ní ọ̀rọ̀ tútù ó máa yọ òbí lápò ó dẹ̀ máa yọ gbòǹgbò lápò. Olórí burúkú blogger kan náà bí kiri àwọn ní YouTube ó sọ pé ẹni tí ó gbé 2018 àti 2019 mo ti gbójú ẹ̀hàn. Mo má actress tó ń ṣiṣẹ́ fún actress tó ń ṣiṣẹ́ fún ò lè bọ́ lọ́wọ́ mi. Gbogbo wèrè irú olóṣì tẹ́jọ́ ń pa kiri yẹn wèrè ní gbogbo yín. Ti 2018 lélẹ́yìí ṣe obìnrin lẹ́nu tó ṣe ti 2019. Ẹ má wá wàhálà èmi gangan ní jọgbọ̀n. And I want you to know one thing. Adult ni mí. I know what is good for me. Mo mọ bí tí mo ti ń bọ̀, mo mọ bí tí mo ti ń lọ. Mo mọ bí tí mo ń lọ. Gone are the days I don't talk. Wèrè kan ní ẹ you don't need to explain. Ó yá wèrè ni. I lè explain ilẹ̀ fi mú enters lẹ́lọ́ fi sun oriental tẹ́ni Tinubu lónìí. Because tí wọ́n bá update yín pé wá o ẹrù Tinubu rèé eléyìí ò ṣe ẹrù Tinubu ó ṣe ṣe káyè kó má bàjẹ́ tó yìí wọ́n lọ mú BRT wọ́n lọ sún ṣé mi lè mi wọ BRT àbí ẹ̀mọ́ state tí BRT wà ní lack of information. So if I'm giving you information I want you to learn from it. I want you to learn from. I don't want you to fall victim. Because ó lè jẹ́wọ́ tó ń wo èlò máa ràn mí lọ́wọ́. So èmi mọ̀ pé nǹkan yìí nǹkan kan ni mo dẹ̀ dákẹ́ mi dẹ̀ sọ̀rọ̀. Like I said, we have many people on social media. If you don't like my page, then go to another page. My page here is to liberate my fellow woman. I have nothing to give you than to liberate you so that kò lè jẹ́yàn. Ẹ̀yin ará ìlú òyìnbó ẹ̀dá ẹ̀ kí n sọ nǹkan kan fún yín. Tó bá lọ sílùú òyìnbó, tó rò pé ò ní ìdára Nàìjíríà irọ́ ló pa. Ará Nàìjíríà náà ó rò pé ò ní ìdára lóyìnbó irọ́ ló pa àjọ ní ìdára wa. So if you want to be evil, think twice. Fraudster Winnipeg ń sìn kò mọ̀ pé ọ̀rọ̀ yìí ṣì máa jáde ó bí pòun ti jẹ lọ́n 2018. The blind can testify to what I've done to this guy in 2018. Afọ́jú lè sọ pé Lizzy try. Ẹni tó bá try jù mí lọ ẹpẹ nìyẹn síta ní 2018. I did not say anything 2019, 2020, 2021. Nítorí pé ó ń parọ́ fún àwọn èèyàn pé òun ò gbá èèyàn kankan ní ìkí ẹ̀mí. Òun ò gbọ́ ń parọ́ kiri. Own up to your mistake and move on. But ó ti bọ́ gbogbo yẹn ti bọ́ ń sìn. Yẹn ti gàfi sẹ́yìn. You cannot own up anymore. You cannot correct any mistakes anymore. Because what you did yesterday was a big mistake. You torí tó bá fẹ́ bá anybody sọ̀rọ̀. Be truthful. Bí mo ṣe wà yìí mo lè stubborn. If you notice one thing about me, I don't beg. I don't know how to beg. If I put anything on social media, you will never see me the following day and say, sorry for what I did for yesterday. Sorry for who? So, ṣé orí mi ò pé tẹ́lẹ̀ kí n tó ṣe ni? Oh, you think my husband don't talk? He won't talk because Mr. Lawal ò lè gba kọ́tà nǹkan táwọn èèyàn ṣe fún mi. My husband knows everything. At times ó kàn máa wò pé ó máa ń gba nǹkan mọ́ra ṣá. Àbọ̀ àwọn ará àta ò rí ẹ bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń misjudge ẹ. Nǹkan tí mò ń gbà ó lè gbà ìwọ tó wò mí ò lè gbà. Nígbà téèyàn tán lọ Canada tó fi ike fraud ra visa fee fún tó mú sílẹ̀ tó dẹ̀ mú fóònù tó pàfẹ́ nìyẹn. Ẹni yóò dẹ̀ sọ ṣé ìwọ náà lè gbàrú ẹ̀. Ó gbowó lọ́wọ́ àwọn èèyàn tó súnmọ́ ẹni yẹn. Ó ṣe nǹkan kan sí. Ó yáwó lọ́wọ́ ẹni yẹn ò fún. Ó gba àwọn àwìn ó gba ọjà àwìn lọ́wọ́ ẹ̀ ó fún. Ó dẹ̀ san kankan. Ó dẹ̀ tún ní guts ó tún lọ ń bẹ nìyẹn jẹ́.
I'm not a moron o, ọpọlọ mi ṣiṣẹ́ bí aago. Nǹkan tẹ́mi wá ṣe láyé yìí ni wípé mo wá promote àwọn èèyàn. I have plenty customers. I don't lose customers. If tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, customer yẹn gan ló máa sọ Lizzy ó ti tó. Ẹ jẹ́ yáfẹ́ fọlọ́mọ ní irọ́ o sister yáfẹ́ fọlọ́mọ báwo. Ẹ lọ bèèrè lọ́wọ́ tó ra ilé ní ọwọ́ mi. Tó bá ra ilé lọ́wọ́ mi tó bá wá sí Nàìjíríà tí tó máa fi lọ máa provide mọ̀pọ̀ fún ẹ. Àwọn ẹbí ẹ lè má mọ̀ mí but your security is on my neck. If I think o ti ra ilé lọ́wọ́ mi àbó ti ra ilẹ̀ lọ́wọ́ mi ẹ máa lọ if anything happens to you ṣé mo mọ̀ bóyá ìṣẹ̀dá mi àbí ìṣẹ̀dẹ̀dẹ̀ mi ó wà pẹ̀lú ẹ. Tó bá raṣọ ask people tó bá raṣọ lọ́wọ́ mi tó bá ra body cream ask people èmi ni máa monitor sister ṣó ṣiṣẹ́ àwọn ẹlòmíín wà tẹ́ pé oníṣòro ayé ni wọ́n tó wọ́n fẹ́ gba cream ọ̀fẹ́ once I sell cream for you tó bá ti complain má ní àǹtí ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ má ra cream mi mọ́ because èmi ni mo mọ cream tí mo ṣe síbẹ̀ tí cream mi bá da màá rí customer tí cream mi ò bá da á jẹ́ pé mi ò rí customer de iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá ń grow tó ń jẹyàn tó nílé tó ní mọ́tò tó ń lọ́kọ tó lọ́mọ tó dẹ̀ ń spread it means you are doing well in your business. Iṣẹ́ tó bá ń ṣe tó bá fòótọ́ ṣe ó máa ṣubú ni. If I am a fake person I won't grow to this level because I have nobody right from baby. Bẹ́ẹ̀ ṣe ni tí mò ń ṣe dáadáa yìí you want to be like Lizzy beautiful but o gbọ́dọ̀ di òtítọ́ mọ́ ọ̀rọ̀ ẹ. À ń ralẹ̀ àbí à ń talẹ̀ ọkọ mi ń ta mọ́tò ó gbé mọ́tò kúrò lọ́dọ̀ mi ń sìn lọ́dọ̀ ọkọ mi ó wá rìn 1 kìlómítà nǹkan kan wá ṣẹlẹ̀ tá a bá tiẹ̀ ní dáwó padà how much ẹ̀sẹ̀lẹ̀ dá tí wọn ò ní já rírú ẹ̀ ẹ̀tọ́ wá sáré débẹ̀ kí ló ṣẹlẹ̀ a gbọ́dọ̀ feel concern ó ra lé lọ́wọ́ wa bóyá ìgbà tó kó délé o pipe ń jò àbí nǹkan kan it is my duty to attend to you because I need more of you to survive in life. If you think mo ti lówó tán mi ò ní dèèyàn mọ́ èló ni gbogbo owó ẹ ṣówó ẹ tí ò ra táyà mọ́tò ẹlòmíì ẹ̀yin aláàlú òyìnbó ni mo bá lọ́rọ̀ ó believe pé wà nílùú òyìnbó gbogbo ìka owó ẹ ẹ̀yin tẹ́ máa ń ṣe YouTube gbogbo ìka òun ni pé kó máa attack àwọn ará Nàìjíríà kó máa attack gbogbo àwọn tó ń ṣe dáadáa tó bá díjọ́ kan máa ní ìdára Nàìjíríà. Àwọn tó ra property lọ́wọ́ mi ní last year èyí tó lò kéré jù nílùú òyìnbó ló lo 11 years mo lé ẹni tó ní 30 years nílùú òyìnbó mo ní ẹni tó ti lo 45 years nílùú òyìnbó tí ò tí wálé ni o tó dẹ̀ pè mí ní last year alájà ẹ jọ̀ọ́ mo fẹ́ ra lé. Àwọn ti kúrò ní Nàìjíríà láti over 30-40 years ago àwọn ṣẹ̀ ń wá ni mo wá bí wọn mọ́mì kí lẹ̀ ń wò 30-40 ó ní wo ó lọ́rọ̀ kan táwọn máa ń sọ ṣé wọn pé ìyà Nàìjíríà yẹn pọ̀ tí wọ́n bá ti kúrò nílùú òyìnbó tí wọ́n bá ti kúrò ní Nàìjíríà báyìí tí wọ́n bá ti dé ìlú òyìnbó èèyàn máa ń believe pé òun ò lè wá sí Nàìjíríà yẹn mọ́ but guess what Lizzy àwọn ọmọ mi fẹ́ ṣe ìyàwó ṣé hòtẹ́ẹ̀lì láti wá fẹ́ lọ ṣe introduction ó ní ìdá tí wá Nàìjíríà padà bí kò nídìí. Ṣé ó ní ìdá tí wá sí Nàìjíríà padà àbí wọn ò ní ìdá tí wá sí Nàìjíríà ẹlòmíì màmá ẹ̀ máa kú bàbá ẹ̀ máa kú wọ́n máa jíṣẹ́ fún nílùú òyìnbó pé padà lọ ṣe sàárà wọn ṣé hòtẹ́ẹ̀lì ló máa dúró síbi ṣe sàárà yìí àti bàbá ẹ̀. So you need people in Nigeria. Don't think because you are no more in Nigeria, you are in abroad, people in Nigeria should go and die. No, it doesn't work that way. Má ti torí pé o ti wà nílùú òyìnbó yẹn má ro iṣẹ́ àti ìyà tó bẹ́ẹ̀ kúrò níbí má wo àdúgbò tó ti kúrò má wo wípé wọ́n ta létà ọ̀nà fún ẹ tó fi kúrò má wo poverty environment tó ti kúrò. Life is wild, very wide, very very wide. Ó máa padà wá sí Nàìjíríà yìí ó máa need àwọn èèyàn ní sàkání ẹ ní surrounding ẹ you surely need people around you. Ó lè jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ okay Ọlọ́run má jẹ́ o ọkọ lè kú ìyàwó lè kú kọ́nà fẹ́ gbé òkú yẹn wá sí Nàìjíríà ṣé hòtẹ́ẹ̀lì ló fẹ́ dé sí tó bá dé hotel ṣó mọ́ àwọn hazard tó wà nínú kò dé hotel it means life ẹ ò dé mọ́. That was a friend mo sọ fún wọn sister mi ẹ̀rọ alẹ́ sàdúgbò Aunty Lizzy ẹ wo àdúgbò táwọn ti kúrò wọ́n ṣàròjọ́ ra bìkan nígbà tẹ́ni ẹ padà lọ sí àdúgbò tó ti kúrò kò lè dúró síbẹ̀ ànáwà mọ́ kò lè dúró síbẹ̀ mọ́ òun ni pé a máa ní ìdára wa ṣe wá rí àná Nàìjíríà
má rò pé aráàlú òyìnbó láhùn sí ẹ o má rò pé aráàlú òyìnbó kò wúlò tí n bá jẹ president ìlú yìí first thing tí máa ṣe tí máa kọ́ dé orí office òun ni pé they should make every country visa free mo fẹ́ kẹ́ dé ìlú òyìnbó kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ kó wá mọ̀ pé rere ni olúwa jọ̀ọ́ bá ń gbàgbọ́ yìí jọ̀ọ́ bẹ́ẹ̀ bọ̀dá yẹn ló ń bọ̀ lọ sílùú òyìnbó kó rí pé rere ni olúwa o wá rò pé brother àǹtí ẹ̀ ń kú ẹ wà nílùú òyìnbó torí kò fún ẹ lówó gbogbo ìrọ́pọ̀ ẹ ni pé káyé ẹ̀ bàjẹ́ kan dá padà ó lè jẹ́ pé jọ́ tí wọ́n bá máa dé ìlú òyìnbó òun ní olùrànlọ́wọ́ tá a kọ́ mú ẹ pé ó máa gbé ẹ dìde. nílé ayé yìí we need ourselves nǹkan tó ṣe Froster Winnipeg kò ju pé ó wò pé òun ti bà tẹni jẹ́ òun ti ṣèkà fún tó bá dẹ̀ pé kò mọ̀ọ́mọ̀ ni ó wò pé òun ò lè nídìí mi mọ́ because tó bá rò pé ó ṣì ń padà bọ̀ wá sí Nàìjíríà ó máa nídìí mi wá pè mí sista ṣe ti dé Nàìjíríà ibo lẹ bá dé báwo ni ká ṣe ṣe àwọn èèyàn yín tí wọn ò fún ní físà kí ni ká ṣe fún wọn bó o ṣe yẹn and I won't refund the money torí ìwọ ló gba owó yẹn ó lọ san visa fee tó lọ san but àwọn people yóò lè track application wọn online àríkẹ́ fún mi phone because some people don't even know what ariwo tí mo pa is not for me, it's for you ìyá tó wò mí is for you bàbá tó wò mí is for you ìyá mi ò wọ plane rí bàbá mi ò wọ plane rí ṣé mi ò wọ̀ tó yẹ pé ìyá mi ó ń sáré pé àwọn tó travel káyé wọn bàjẹ́ ni ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo ìkà táwọn èèyàn ń ṣe yìí á ti mú mi you don't understand ó ṣeé ṣe kó jẹ́ pé á ti mú mi but ìyá mi ò ṣe kà tí màmá mi bá kúnlẹ̀ báyìí tó bá máa gbàdúrà gbogbo ìlú tí mi ń gbọ́ rí wà lọ Amẹ́ríkà wà lọ Germany wà lọ London wà lọ Dublin wà lọ gbá màmá tó bá màmá fi wọ́n ṣe ẹ̀yẹ deep down nínú máa wò pé irú àdúrà wo nìyá yìí ń gbà ibo ni mo ti rí connection láyé mi báwo mo fẹ́ travel out láyé mi ṣé ńgbà tí mo wá ń travel ṣọ́hun ni mò ń gbé ṣé bí Nàìjíríà ni mò ń gbé but customer mi wà irú sìn yìí tí n bá travel sìn mò ń travel torí pé àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ mi tó ra ilé lọ́wọ́ mi a fẹ́ lọ kó dọ́kúmẹ̀ntì ìwé ilé àti ilẹ̀ wọn fún wọn what if tí mi ò bá ní opportunity àti lè travel lọ sí àwọn ìlú tó ń wà ṣé wọ́n máa bá mi rajà ni. ṣé wọ́n máa bá mi rajà ni. wọn ò ní bá mi rajà. So if you think I'm in Nigeria, I don't need people that lives in abroad. I'm in abroad, I don't need people that lives in Nigeria. Irọ́ pátápátá ló pa. Irọ́ pátá. Ṣé orí bó ṣe ń ṣe wìnìwìnì yẹn? Bóyá ìkà náà ṣe fún ẹ kó Nàìjíríà. Hello àbúrò. Báwo ni ṣe wà dáadáa? Jọ application tí Froster Winnipeg ṣe fún ẹ. Ṣé o lè track ẹ? Nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn application tó ń ṣe fún ẹ ǹjẹ́ orí reason tí wọ́n ṣe deny yẹn ṣé wọ́n fún ẹ ní reason tó ṣe deny yẹn ṣó deny yẹn rárá kí ló sọ. application not found. ok o ṣe. ṣẹgbọn no record application not found. ó ní ṣe ti gbọ́. Froster Winnipeg ó dẹ̀ ń parọ́ kiri fáwọn èèyàn àwọn tó yẹ kó oh god damn it ẹ jọ̀bọ kí ni faith ọmọ yìí sì tó bá fẹ́ lọ sílùú bòmí kò ń ṣe pé àwọn ọmọ yìí fẹ́ lọ máa gbé bẹ́ẹ̀ àwọn náà fẹ́ make family wọn proud nǹkan tí wọ́n ṣe fáwọn ọmọ ọlọ́mọ yìí tó bá yẹ pé bóyá ṣe bẹ́ẹ̀ nìyẹn fún wọn ṣé wọ́n máa wà ní Winnipeg ṣé o máa bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ tèmi torí pé wèrè kan ní pé you need to tell us the truth of what. Ah, God. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ ìyàwó
ẹ wo mental health wọn dáadáa ẹ̀yin obìnrin náà tẹ́ bá fẹ́ fi ọkọ ẹ check mental issue wọn dáadáa like oh God. àbí kọ́ máa fẹ́ kó fún ọpọlọ. Oh God. bọ̀bọ̀ yìí sìn oh God. mo máa ń sọ nǹkan fún yín lórí platform mi ẹ máa sọ pé ẹ ń tẹ̀lé artist kan oh God. artist mélòó ló mú yín travel out ó dẹ̀ ní ẹ fan ẹni ó dẹ̀ lè kú fún wà lọ́ máa ṣépè fáwọn èèyàn fún wà lọ́ máa bú àwọn èèyàn fún ọjọ́ ló ti ràn ẹ́ lọ́wọ́ tó ẹ pé bẹ́ẹ̀mi ṣe jáde yìí tẹ́mi já kàlàkàlàkàlàkàlà ọmọ yóò ń ṣe family mi náà bọ̀ nípasẹ̀ mi ló ti sanwó ó dẹ̀ lọ yáwó tó san ni àríkẹ́ wá gbà sáré ó lọ yáwó tó san ni ó ní application of fund ó ní no record for application so tó bá fẹ́ lọ sílùú bòmí sìn kí ni fètè all because ah God. kéèyàn tiẹ̀ má lè sọ̀rọ̀ fún yín ọ̀ kéèyàn má lè sọ nǹkan kan wèrè yẹn ni wọ́n mú ya òun pẹ̀lú fraud ticket wọ́n mú ya ẹ̀ wọ́n mú ẹ wọ́n mọ́ ẹ tọrọ ọmọ ọlọ́mọ ni mí torí Yorùbá ní ẹ case tó dẹ̀ wà ńlẹ̀ is a sensitive case because lára àwọn ọmọ tí bọ̀bọ̀ ìbáyé wọn jẹ́ ó lè jẹ́ ìrànlọ́wọ́ ọmọ títí ọwọ́ wọn ló wà I'm doing my own this is my own part wèrè kan ní condition ò ní yẹ ẹ wà mo sọ pé mo wà ń condition èmi tí mo wà nugbó tí mo lọ ń talẹ̀ tí mo ń bulẹ̀ tà tí mo ń wálé so kí n má lè sọ̀rọ̀ mo rọ ayé ọmọ lọ́wọ́ tó ń bàjẹ́ then I should keep quiet nígbà tá a fẹ́ ṣe àṣàdé fóun náà ní Winnipeg bí mo ṣe fara sí rèé gbogbo àwọn tó sọ fún mi wọ́n fẹ́ bà tòun jẹ́ bí mo ṣe gbé sórí rèé mi ò like it mi ò fẹ́ ká ṣe kà tó bá dé sọ pé ìkà ló fẹ́ ṣe ó ní kà tó mi fa I want you go and settle with these people within 72 hours ẹgbẹgbẹ̀rún yàrá yẹ ò lè ní kí n má post picture tí n bá fẹ́ post ẹ ẹgbẹgbẹ̀rún babalako abẹ́ ò lè ní kí n má mention orúkọ ẹ because o lè ní ẹ froster ní ẹ like I said shit máa ń ṣẹlẹ̀ nínú business kò sí business tí ó lè bùyàn lọ́wọ́ but learn how to ṣáájò ìjẹ̀bú ní pé àjòjò owó lọ but situation whereby you do people and you abandon people and you block people off and you expect me to máa dúró owó tó jẹ mí ni wá sanwó tèmi now you pay my money are you fucking crazy you pay my money wá sanwó mi ó jẹ mí lówó now abọ́ ọ̀fẹ́ ní gbogbo nǹkan tí mò ń ṣe ni mi ò tẹ̀ kí n ṣalábàṣà àǹtí òfò àbá sọ pé mo fẹ́ gbéṣẹ́ mo fẹ́ jẹṣẹ́ ẹ ta ló ní ṣé òṣì gbogbo ẹ̀yin èèyàn ẹ̀mọ̀ mi ń jẹṣẹ́ wèrè mi ń jíṣẹ́ òṣì gbàtọ́ lọ́ọ́ máa bá mi ṣe gan mo lẹ́fídẹ́ǹsì ń bí how many days la ló ń bẹ̀ á lo 5 days day 1 tí mo dé ní jagunlẹ̀ àlejò mi ti dé message gan tí mo fi sọ fún bíbá yìí pé ẹjọ́ ẹ bá mi sọ fún ìyàwó yín àbí èèyàn kan tó ń tẹ̀lé yín ẹ bá ń ra sanitary pad àbá sọ pé bóyá because olórí burúkú lọ́pọ̀lọpọ̀ èèyàn tó bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi tó ní ṣe pẹ̀lú láìfà àwọn èèyàn wọ́n lè ní ó fẹ́ fẹ́ ní máa ń pè mí jẹ́ àwọn artist tó máa ń fẹ́ àwọn ìnúmẹ̀ àbí mo jẹ́ àwọn artist tó máa ń fẹ́ ọmọ kéékèèké abẹ́rí mi níbi àṣà àwọn ọmọ kéékèèké rí láyé mi ṣe rí mi rí iṣẹ́ mi ni mo gbájúmọ́ iṣẹ́ mi lọ́kọ mi iṣẹ́ mi Mr. Lawal lọ́kọ mi torí wèrè lọ́pọ̀lọpọ̀ yín ọmọ yín sì wọ́n ní lè travel mọ́ wọ́n ní lè for applications anywhere more in the world àfi tó bá bá wọn amend ẹ̀ tó bá bá wọn ṣe nǹkan tó ṣe yẹn. ọmọ tèmi náà wà níbì kan náà ọmọ tèmi náà wà níbì kan ó ṣe fún ọmọ tèmi náà I paid for my daughter ó dẹ̀ lè wo tó bá ṣe kà kékeré fún ọmọ mi tí n bá gbá ọmọ ẹ mú wàá kú ṣáá ni bọ́ mo wù ẹ́ mo kàn fi ẹ́ lẹ̀ pé wò ó tọ́rọ̀ yìí bá jáde wò ó mo kàn fi ẹ́ lẹ̀ torí mo fi ẹ́ lẹ̀ ó wá ní god ó lọ sọ fún gbogbo èèyàn ìwọ ò mèmí rí ìwọ ò rí ẹ̀yin èèyàn ẹ máa gbólóhùn ò mọ̀ mí rí òun ò rí mi rí ládùú iṣẹ́ tí mo ṣe fún ẹ bó ṣe wà yẹn ó ti fèṣù lọ́yàn
kíní èṣù dẹ̀ ti dìde èṣù dẹ̀ máa gbọ́ṣẹ́ ẹ àbí kí wọ́n gan gbọ́ṣẹ́ èṣù òótọ́ ò mú sọ fún ẹ Froster and Winnipeg èmi àti ẹ máa settle ọ̀rọ̀ wa a máa settle ẹ̀ nǹkan tí wọ́n láìkí láyé Buhari ni pé kò fọ̀rọ̀ àwọn Froster ṣeré wọ́n bá ti mú ẹ ó fi kera gbá ó fi kera wo lẹ́tà tán kọ sí mi ìwọ ni mo send application mi sí I sent my application into your email I have everything here oh ní kí n fẹ́ lómi la application mi náà ìwọ ni mo fún la application mi ìwọ ló update mi ìjọ tèmi àti dọ́tà mi máa lọ ṣe fingerprint and all that devil get breast now ó ti fèṣù lọ́yàn kíní èṣù dẹ̀ ti dìde èṣù dẹ̀ máa gbọ́ṣẹ́ èṣù máa gbọ́ṣẹ́ kò dáná ó jọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa wẹ̀wù irin àwọn èèyàn máa ṣe dáadáa ṣé kò ti bá yà ẹ lómi jẹ tó ẹ kó ṣe dáadáa ń sìn àwọn ọmọ yẹn máa lọ wọ́n máa bọ̀ wọ́n máa lọ wọ́n máa bọ̀ bó tó bá dẹ̀ lọ tán bọ̀ èyí tó fẹ́ dúró síbí á dúró síbí but I just want to do my own side èmi mo sanwó àlè èmi sanwó àríkẹ́ èmi mo sanwó àwọn tèmi sanwó ní ìkí ẹ̀mí ńkọ́ ó dẹ̀ lóò rí mi rí ó ní ò mọ̀ wá rí olóò gbowó lọ́wọ́ èèyàn tó wà ní ìkí ẹ̀mí olóò ṣègbára ó dẹ̀ ń parọ́ kiri olóò ṣoore fún mi ó rè wèrè wo ah God damn it ṣé ìwọ ló bá mi ní account balance mi ṣé bí account balance mi document mi everything ṣé ìwọ ló bá mi ní visa fee tó tún jàjà máa san ike ló lọ fi san ike fraud èmi ni mo tún padà lọ san penalty èmi àti dọ́tà mi gbogbo àwọn guys nísìn mi ìmọ̀ bóyá fún wọn ní penalty bóyá wọn fún wọn kàn hang àwọn boys yẹn síbẹ̀ ẹ̀ ni èmi náà bí tèmi náà tẹ́ bá lọ wo 2018 ẹ máa rí gbogbo ẹ̀ 2018 post mi ẹ máa rí towards November October November ẹ máa rí I'm a very easy going person very humble but mi ò fẹ́ káyé èèyàn bàjẹ́ ní ìkí ẹ̀mí mi ò fẹ́ mo ò fẹ́ káyé èèyàn kan bàjẹ́ láti pàṣẹ mi I don't want it I don't want it mi fẹ́ káyé anybody bàjẹ́ èmi á sọ̀pà kan sọ́nà sìn máa nọsẹ̀ sínú business class tí mo dẹ̀ mọ̀ pé ọmọ èèyàn kan wà tó ti dẹni tí ò lè travel are you fucking crazy ó ní sankin wàá sanwó àwọn ọmọ ẹ̀jọ́ ó máa sanwó wọn wàá tún san damages wàá dé bá wọn ṣe visa wàá bá wọn ṣe débi àmì ó ń di ẹ̀ ṣá. eléyìí who are you talking about his name is Froster Winnipeg if you check my post for 2018 you will see the guy his picture is there. kò dá náà wọ́n dẹ̀ sọ̀rọ̀ wèrè yẹn ni ẹ kí ló ṣẹlẹ̀ orí mi pẹ̀lú Mr. Latin ṣé ọ̀fẹ́ lèmi wá ṣe ọ̀fẹ́ ni mo wá ṣe láyé mi ni. aléyàn bá yé àwọn ọmọ jẹ́ ó bá yé ọmọ làkejì ẹ no it's not me èmi ti san fine tèmi owó tó jẹ mi ó máa san but kí ni fètè àwọn boys yìí àbẹ̀rẹ̀ pé mi jẹ́ àwọn artist tó ẹ pé tán bá ní pé wọ́n fẹ́ ṣe award fún wọn àwọn nìkan ló máa dá lọ àbáwọn àtẹ̀bí wọn nìkan no I want to spread my wings tí n bá dàgbà mo fẹ́ wo iwájú kí n rẹ́ni tẹ́mi náà ní impact nínú life ẹ̀ kí n wo ẹ̀yìn kí n wo ẹ̀gbẹ́ ọ̀tún. so bó ṣe wà yẹn nísìnyí kẹsẹ̀ mi àti ẹ̀ máa rí lórí afẹ́fẹ́ but mo sì bend lórí because kẹsẹ̀ máa wo ó mọ̀ pé mi ní fẹ́ fún ẹ ní gbogbo òjé yẹn bọ́ pé ò ní san wàá san damages wàá dẹ̀ bá wọn yanjú gbogbo dọ́kúmẹ̀ntì wọn bó ṣe máa yanjú táwọn ọmọ yẹn máa ṣe lè ṣe application in future. wa hàn yín pẹ̀lú omi lójú báyìí mo ń ṣe ìpè fún bọ̀bọ̀ ìṣẹ́ mo ń ṣe bá bẹ́ẹ̀ pé wèrè o reply ó pa fóònù ó block me off ni
láti gba alẹ́ ẹjọ́ ta ṣetán ní Canada ta ṣetán ní Canada kó má bàa gbà hotel kó má who dey block me off. kò dá náà fẹ́ trolls tẹ́ máa ṣe lórí social media tẹ́ máa lọ ń bùyàn tí wọ́n bá block ẹ ọ̀wọ́n report ẹ ṣọpọ́ ti lọ sórí orí kọ̀mpútà ọjọ́ tó bá ti gbé visa lọ sí anywhere ìtọ́ ẹ̀ ní UK US when you want to apply for UK or US or anywhere in the whole world now you have to put your social media handle and through your email they will track you that is why they refuse so many people ní Maurice náà ṣe refuse yín gbogbo òjé yẹn ni máa sọ fún yín. ẹ wò track your application òun lélẹ̀ track ID ṣe wò ẹ wò ẹ wò ẹ wò kò dá náà no record found ọmọ ọlọ́mọ tó lọ yáwó owó èlé ọmọ tó lọ yáwó èlé you see ẹlòmíì ogun tí kò jẹ́ káwọn òbí ẹ̀ ga ó ń tẹ̀lé bọ̀ kò mọ̀ because tó bá ní feeling sí èrè ọmọ tiẹ̀ o gbọ́dọ̀ sáré kí tọmọ náà mọ́ bàjẹ́ because you are in power today don't think because you are in power ẹlòmíì ó wà powerless o lè fight fún wọn. I've been an activist ẹ lọ bèrè mi láti primary 1 to primary 6 mi class captain ni throughout my secondary school class captain ni polytechnic ẹ lọ bèrè èmi ni class captain ọkùnrin ló deputize mi kò dẹ̀ ṣẹlẹ̀ rí obìnrin ló máa deputize ọkùnrin ẹ lọ bèrè lóṣù class mi governor 12 ni èmi ni governor àwọn ọmọ kékèké ní governor tiwọn àwa arúgbó ọjọ́ ta farúgbó àṣẹ university a ní governor go ask about me má rò pé Lizzy oníjọgbọ́n ọkọ mi wà ń bẹ̀ ọkọ mi mọ implication gbogbo nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe fún mi ọkọ mi dẹ̀ mọ bí mo yẹn náwó tí mo ṣe nára ọkọ mi rí conversation orí everything ó dẹ̀ rí ọwọ́ tí bọ̀bọ̀ yẹn gbé àwa náà ń ṣe ọlọ́run náà even if you are not being grateful to God gbogbo nǹkan tó lọ́ ń fún èèyàn kó ó lè gbá láàrin ìṣẹ́jú kan kọ́lọ́ má gba gbogbo nǹkan tó fún wa gbogbo nǹkan tó lọ́ ń fún wa kó gbàgbé ẹ̀ sí wa lọ́wọ́ you should learn how to be grateful go and check my record I'm a grateful soul tó bá ṣoore kékeré fún mi báyìí máa gbé ẹni máa gbé ẹ sórí níbi gálà tó ò ṣoore fún mi gan tó mọ̀ mí máa gbé ẹ sórí ibi gálà ni. àbádẹ sọ fọ́pọ̀lọpọ̀ yín ẹ lo sóyòyò téèyàn bá lo sóyòyò ó máa enhance brain ó máa enhance ẹ lo sóyòyò ẹ fi para ẹ rárún mi jọ̀lọ̀ ìyẹn tẹ̀ máa ń reset gbogbo iṣan orí ẹ ra aṣọ ẹ ra góòlù ẹ ra lẹ̀ just imagine ilẹ̀ táǹtà àti sanwó ọmọ onílẹ̀ àti ẹgbá nígbà mi wà tí kọ́sọ́mà mi bá fẹ́ bẹ̀rẹ̀ lẹ̀ àwọn ọmọ onílẹ̀ máa fẹ́ lọ bá tó bá ti pè mí máa sọ pé ẹ má wọrí ẹ máa bá ṣẹyìn lọ má ti pa àwọn ọmọ onílẹ̀ yẹn ẹ fẹ́ o níjàngbọ́n fẹ́ ṣoríire ní Nàìjíríà èèyàn méjì ló wà Nàìjíríà yìí àwọn tó bówó ńlé tó bá bówó ńlé o lè jẹ́ ń tù ọ̀tá ẹ̀pọ̀ ọ̀zùlà ní ẹ̀tẹ́pọ̀ fúnra rẹ̀ ló ń dá ọ̀zù tó dẹ̀ kí ń parọ́ o kì í jalè o kì í ṣèké o máa rugged dídì tèmi lélẹ́yìí àwọn ọmọ onílẹ̀ mọ̀ mi tó bá jọ bẹ̀rẹ̀ ọwọ́ ẹ̀ṣẹ́ o lè talẹ̀ fún mi tí mo ti sẹ́tù ẹ má dorí ilẹ̀ yìí mọ́ o wá rẹ̀ èèyàn bẹ́ẹ̀ wá ṣẹ̀ lọ́n bá wọn ẹ̀ wo foundation wo gbá má ná tiẹ̀ tààrà má bọ́ ṣẹlẹ̀ àjọ má léwọ́ ẹ̀ṣẹ́ tààrà ọmọ mi kódà ẹ̀ ká fi ṣọ́fẹ̀ lera wa nínú oko ẹ máa rẹ́rìn gbogbo tí yóò jẹ̀rin lọ gbogbo tí yín kò jẹ̀rin lọ àfáàdà kan làṣẹ ìkí o gbogbo tí yín kò jẹ̀rin lọ Frost and Winnipeg orúkọ ẹ ń tó ṣe lánàá fọ́tò ẹ mi ní dágbé ń péjì
èmi àti àjọ náà tán bí owó. Ìmọ̀ràn tí mo kàn máa gbà ẹni pé máa ṣàlàyé fún everybody pé mo jẹ Lizzy lówó ká má purọ́ o, mo jẹ lówó gbá mo jẹ lówó àwo, kò dẹ̀ sọ fún ká má parọ́. Ṣe báyìí parí báyìí ní event ní Canada mo pa fóònù fún, mo ti ẹ̀ ń wá conversation yẹn gan lẹ́ẹ̀kan. Ó mọ̀ pẹ̀ náà ẹ rí tọmọ yìí náà application of fund ẹ wò ó ọmọ ọlọ́mọ mo ti try best mi. Èmi fẹ́ lọ face ẹ̀ ń sìn, èmi fẹ́ lọ face ẹ̀ ń sìn one on one legally, èmi fẹ́ lọ face ẹ̀, but tí o bá settle àwọn ọmọ yìí gbàgbé ẹ̀. O máa settle wọn o, wàá settle wọn o, settle wọn kẹ̀ o máa settle wọn jọ wọ́n àti ta ni. Mo dẹ̀ ti sọ ó má dàí pé Lizzy kìnnìkan tó bá ti mọ̀ pé froster ni ẹ má súnmọ́ mi. Please, what is the person's name, my lovely sister? Cause I'm in Winnipeg here, and last time I saw you was night award with Mr. Latin and some actors. Yes, ìgbà yẹn ni o, bọ̀bọ̀ tó organize show. Ẹ ṣáà rí bí mo ṣe fara ṣiṣẹ́. Goddess mercy, ẹ rí mo ṣe fara ṣiṣẹ́ now. Ṣé mi ò try? Ẹ mo ṣe fara ṣiṣẹ́. Goddess mercy, gbogbo ilẹ̀ mo ṣe fara ṣiṣẹ́. Mo ṣiṣẹ́ mẹ́pẹ́ yóò ní ṣe mímọ́ láyé ni. Mo ń ṣe advert back to back. Wọ́n tún fẹ́ báyìí mi pé kí n wá lọ bẹ́ẹ̀ lómi ṣe. Mo ní no. Gbogbo yín tẹ wà ń bẹ̀lẹ̀ rí náà. Ta nìyẹn? Kí n yá ta o, kí n tà má tún wà. Ẹ fẹ́ kí a ní ẹ lọ wo péjì mi, ẹ máa mẹni tí mo sọ, ẹ máa rórúkọ ẹ, ẹ máa rí everything nípa ẹ. Ẹ máa rí everything nípa èmi àti ẹjọ́ máa wọ dáadáa. Legally àjọ máa wọ. Then gbogbo àwọn oníwèé ìròyìn tó fẹ́ gbé wọ́n á gbé. But tẹ́mi bá post ẹ̀ ń bí èèyàn mélòó ló máa wò ń bí àbí nǹkan kan. So bò ẹ jẹ́ kí àwọn ìjọba ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣiṣẹ́ wọn. Táwọn ìjọba bá ti ṣiṣẹ́ wọn bó yẹ kán ṣiṣẹ́ wọn gbogbo àwa létòlétò. Kò yẹ yín. Then gbogbo ẹ̀yin tí bọ̀bọ̀ yìí ṣe visa fún 2018 ẹ pé tẹ́ bá ní nọ́mbẹ̀ ẹ chat me up. Máa fún gbogbo yín lọ́yà lẹ́yọ kankan. Ẹ check post mi. Ẹ check post mi. I love you guys. Ayọ̀ bá play. Ẹ check post mi ẹ jọ̀ọ́. Ẹ má gbàgbé tẹ́ bá fẹ́ ra lé, tẹ́ bá fẹ́ ra lẹ̀, tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ra sóyòyò, irun mi jọ̀lọ̀. Ẹ̀yin náà ṣáà gbogbo ẹ ṣe ń glow. Ẹ ṣáà rí. Tẹ́ bá fẹ́ ra ẹ pè wá, ẹ pé office line wa. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ ra ilẹ̀. Hello my sister. Mo wà pa mà. Okay ma, ó dẹ̀ wà very important ma. Okay ma. Okay ma. Okay. Okay ma. Kò sí problem sis, kò ṣẹ́yìn wá jálejò. Ẹ ṣe everything at your own convenient time ma. Yes ma. Yes ma. Yes ma. So Ayọ̀ kí ló ṣẹlẹ̀? Rò pé mo like owó, mo like mi ní purọ́ fún yín. Mo like mo dẹ̀ ń ṣiṣẹ́. Tó bá like owó wá ra lẹ̀, wá ra lé, wá ra mọ́tò. Tó bá like owó wá ra sóyòyò, kí skin ẹ fine. Wá ra. You like the song? It's my song. Thanks for watching this video.
Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.